Leleyi mo ki yale leleyi o eku dele asko yi o ara oni ni wa tori pe ara ki ni olokun ara ki ni olosa o tutu tutu la bale oluwa ri tutu tutu la bale egbin o ara oni ni wa o ajade loni iwole wa a ni dele boku omo a ni dele boku aya a ni dele boku oko ajo won ni pa won a ni gba ku onikuku o ami e wa wa nkan fidile tabi ke fidile nkan ka jo kogbon latara Awusa eleyi je part 2 to mo ti soro fun wa ni ori Awusa awon eleyi ba ma pe ni war not esu Awusa o je eso to wulo pupo fun alaafia ara ati idena mi okukun oya e wa nkan fidile tabi ke fidile nkan ke fenomeno ke fitimete ke wa fenu kem oruko fe ni lukmon omo aye dare baba ogun omo odagba esu Awusa ti ato okunrin oba kun to dada eni ko lo wa Awusa popo egun egun papo mo orogbo tutu pelu kanafuru ati yere oju marin lo o kanafuru yere orogbo tutu pelu Awusa awon lo fin ape ni asala imedite yin bi pe o oyegun po kesa etutugun etusa etutugun etusa edasmu yin eni ki onku ma fi lo gbigbona ogite ba fi nlo e ma fi le pikishi ya samara faranse miki ni jebe eni ko ma mu atore yo si bere si ni kun dada eso ko de ni e lo wa esu Awusa esu Awusa yi ke wa rola wa ebu asufe yeje e ti wa mejeji papo pelu opolopo atare en lo lodi atare mata le lo merin oye egun po kesa boye egbon mi mo se ka dada o Awusa lopolopo atare lopolopo egbu asufu eyeje e gbo mi ye oya egun gugu e papo esa egun esa egun esa eda suni eni omo ti nre lewe eni ko ma fi mu ojujugbona tabi ki won ma la ninu yin a ma je kila akaye omo e ki o ma dogba agbalagba na le lo la nkaye re yo ma gboki agbasi yo si mu lenu dada o di belo odi meji ti a ba ni ito suga ti a ba n je Awusa dada ti se mu omi si ti a ma pe Awusa je eso kan to je pe ti a ba mu omi si a ma koro gbiyanju kori po n je dada ko ma mu omi si ki je kede o ni ito suga ti a ba ni ito suga gan yo gbiyanju ati je pe ko di ku ko kuro ninu ara to ba n je dada koda ti a ba n je ti a ba n je tabi oba lo wa Awusa itopo dada gbiyanju ko wa ko po repete dada to si ti gun pelu iyere pelu kanafuru oye sa eje ogbe dada iya mi gbere fun to wa hun e ma fi lo gbigbona o da bene to ni eje riru tabi ni to ni ito suga te ba n lo koda bo ba n lo bi olohun fi albarika si lara to a ma dena arun kansa ki n je keyin o ni arun kansa kódà ẹni tó bá ti ni gan tí bá ń lò yóò ràn lọ́wọ́ kó lè tètè gbọ́ wíwò kó sì lè tètè san. Èso Awusa tá n pè ní àsálà gbìyànjú kan wá èso yìí dáadáa o ti wá èso yìí ọyá wá èpo ọbọ kogun pẹ̀lú rẹ̀ ọ wàá fi ọ̀sẹ̀ ko bí wọ́n bá ń bínú rẹ̀.
epo bo wa me o bi eju ko ma wo ose yi bi awon abinu eni ba binu ni to ba wa larujo bi won ba tawon eyan bu po to ba nlo o ri pe iya to gidi yo ba to agba o mun ni kan pa ni se o ti a ba nlo to ba na wa na bo fo ko ni sise ta ba gun be to tawon agbalagba ba pa po asala lasan pelu epo obo ke fose ko ke me fowo tabi ke me fonu gba yin agba na oni wobe elese ebu oni wobe koda ki fun ogun buruku laye ko sise koda a ma se turare re e be gbo ni jule odi jogbe ojo re turare re da po to ba fi lowo ibi a pa o ka ba po nu le won ma tu jade ni be ni won so fun a bi le mi buruku po lori ile a bi le mi buruku po ninu ile o da pupo sugba bi inju ele o oruko mi luko wa luko mo na ma e dare le ka si abo ogbon omo odo agba +23480329832 da ka si +23481335111 ema si mi gbo ahun ni o ahun le wa gbe eda ehe bo se jenu eyo mo ni number orile de bele si +22954651928 te ba pe number Nigeria bi ti olo e pe ni WhatsApp e wo gbe won da yin lo e gbe ti ada la ko mo wa lori WhatsApp group ya na leji lo ku si ani ka private e ka public iwo ta ba wa ni public o la pa ni ati bere bere kankan sugbon ta ba wa ni private olala kan ni o gbo tumo re lo fe ohun to se si o fe lo ma gbo tabi awon eto ta ti file latojo to ti pe ni abi ta se se file to ba bere bo lo ti se abi nkan mi ta ti file o fe la fu ile fun $5,000 lo fi wole o si ma so $5,000 lo su o su to ba ti jewo re ayo ku me lo kan ni to e gbe ju ke dara ko mo te ba wa jo yin WhatsApp group o wo olofin o e ma send the sticker o e ma send the video nje gbo mi ye dada bayi nisin e ti gbọdọ ma send awon nkan ti oda sinu re sugbọn be ba be so job e le send photo e yo kan pe ka mo yan sadura fun yin yo ye wa o koni ye le o e tele kilo ire o ire o ire kabiti nile gbogbo wa o